Ọlọ́run Olódùmarè nínú àánú ńlá rẹ̀ láti gba ọkàn arábìnrin ọmọ wa Mùsùmọ́lá Kuburat Àdùkẹ́ Thomas ní Adáramájà Máṣá sorry nínú àánú ńlá rẹ̀ tí ó fi ìyìn sílẹ̀ lọ sí ọ̀dọ̀ ara rẹ̀. Nítorí náà àwa fi òkú rẹ̀ fún ilẹ̀, erùpẹ̀ fún erùpẹ̀. Eérú fún eérú, ekuru fún ekuru. Ní ìdánilójú àti láìsiyèméjì ìrètí àjíǹde sí ìyè tí kò nípẹ̀kun nípa Olúwa Jésù Kristi, ẹni tí ó pààrà òṣì wádà kí ó lè rí ara àwọn tìkálára rẹ̀ tí ó ní ògo gẹ́gẹ́ bí iṣẹ́ agbára nípa èyí tí ó ti lè fi tẹ̀rí ohun gbogbo bá fún ara rẹ̀. I hear a voice from heaven saying unto me, write, from henceforth, blessed are dead who die in the Lord. Even so say the Spirit, that they may rest from their labor, for their deed will follow them. Because you want to wrap it up now. Once and for all. The Baptist says they were shape. After now, I'm a Jane Cobb. Shut it on. So. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọlọ́run a dúpẹ́ àgbé ọ̀gá. Oní nínú ohun gbogbo ká máa dúpẹ́. Èyí tó ṣe fún wa yìí a dúpẹ́. Nítorí ìwọ ló fẹ́ràn wọn jù wá lọ. Ìwọ gangan ló nífẹ̀ẹ́ wọn. Bó ṣe mú wọn sí ọ̀dọ̀ ara rẹ̀, Ọlọ́run gba ọpẹ́ wa. A kì í gbàdúrà fún òkú. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ àti ẹbí ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ìdìbàjẹ́ ò ní bá yín. Ẹ ṣàmì tí wọn ò bá bá yín ṣàmì. Lẹ́yìn ikú ìyá yín, ìdìbàjẹ́ ò ní bá yín. Ẹ̀rù ò ní bà yín. Ogun ò ní jà yín. Ní gbogbo ọjọ́ tẹ́ bá ti ń gbójú sókè pé ìyá mi dà, Ọlọ́run kó dìde fún yín. Ní gbogbo ọjọ́ tí ẹ bá ti ní ìlò obìnrin yìí, Ọlọ́run àwọn abiyamọ kó máa dìde fún yín. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Kò ní jákúfà. Lẹ́yìn ikú wọn ẹ máa ṣe rere. Kẹ́ ẹ máa pọ̀ sí i. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Orí ọ̀fẹ́ tí gbogbo wa fi wọn Ọlọ́run, tá ó lè ní àǹfààní àti rí wọn ní ọjọ́ náà. Jésù yọ̀ǹda ẹ̀ fún wa. You guys are covered by the blood of Jesus. You are secured by the power that is called Jesus. You are fortified. Amen. No evil shall befall you. Amen. In the name of Jesus. Amen. Thank you, Father. Thank you, Lord. In Jesus' name we have prayed. Amen. We are wrapping up this service by singing from our hymn, CAC hymn, hymn 327. 327. Yóò tẹ́ mi lọ́rùn nígbà tí mo bá jí láwòrán rẹ̀. Lówùúrọ̀ ọjọ́ àjíǹde, tára tọkàn yóò pàdé. Ẹkún káàánú ohun ìrora yóò dópin. La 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 the first stanza and the last stanza. Lówùúrọ̀ ọjọ́ àjíǹde. Lówùúrọ̀ ọjọ́ àjíǹde. Tára
káàánú òun rọra ẹkún ká.